ọlọ́run ọba rírí ọba ìrí ọba tó dá wa dà wálé ayé ọba tó ń tọ́ ìṣiṣẹ́ wa lójoojúmọ́ ọlọ́run ọ̀kan ṣoṣo tí ó jẹ́ ká parẹ́ máyé lára ògo ní forúkọ yín sátìyìn àdúpẹ́ pàtún láǹfààní ẹ̀mí tún ẹ̀mí rí àtún láǹfààní àti tún ríra wa gbọ́ra wa etí ò ní di ẹnu ò ní rọ lágbára ọlọ́run ojú ò ní fọ́ tòrójú tá a fi ń sun ẹranko ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ká sì yìn bí ó bá fọ́ yọ̀ pàgbẹ́ ẹranko mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ akandọ́ra Awikonko mo gbàdúrà wípé èṣù àbí àlàpà èṣù tí wó sáàrin ọ̀rẹ́ méjì ọmọ ìyá méjì kò ní wó sáàrin wa mo kí nínú ilé mo kí lẹ́dẹ̀ yìí mo kí ibi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí ikú ò ní pa yín kò ní pa wá ikú ìpẹta lójú ran wàhálà àti ìdààmú bí tí èwò kó kéré bí ọmọ náà gún ní bọ́sí sàkánì wa àní gbèsè àní gbégbìn àtẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì gbogbo yín náà lájọ kí papọ̀ torí wípé ntọ́ṣẹlẹ̀ lọ́dún yìí kò fi gbogbo ara common kì í fi gbogbo ara ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí mùsùlùmí àti ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ kan ṣoṣo a jẹ́ pé ọlámì kan tọ́lọ́wọ́ bá mi fẹ́ mú jáde ńbẹ̀ àmì tó dáa náà ni yóò jáde ńbẹ̀ fí àtìrẹ́pọ̀ ń náà là ń bẹ̀bẹ̀ fún lórílẹ̀‐èdè Nàìjíríà ńlẹ̀ káàárọ̀ òjíire ọlọ́run tó ní ìfẹ́ lọ́dọ̀ ọlọ́run tó ní àánú lọ́dọ̀ kó fún wa lọ́pọ̀ yanturu kí ni tó gbé mi wá mo wá lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àdìsọ́ ọmọ aládékún à ń tẹ́ túfàjà ò sí ń bẹ̀ mọ́ kì í sì ṣàìsọ ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin ńgbọ́lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti dòmìnira ó ti wà nínú ilé ẹ̀ ó ti láǹfààní àti rìn kọ́ máa yan bíi tèmi àti ẹ torí pé tá a bá fojú inú wò ó kọ́rọ́nù ká tó yọ ọmọ inú èkùrọ́ sòróró ọkùnrin ti sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ já kí káyìn pé àkọsẹ́rin ṣe ọ̀dà olóyè Sunday Adéyẹmọ Ìgbòho délé ọ̀rọ̀ ṣàìní ṣàìṣẹlẹ̀ lórí ẹ̀ tàbí kò sí bí òṣè ní sí nǹkan kan tá a sọ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ìdí ni pé ọlọ́run ọba òòṣà òkè tó dáa ń ló ṣe ní káfáàrí ó ní kó dáyọ sọ láàrin ọgbà ó ṣe lójúgun tí ó tó sunwọ̀n tí kì í gbábẹ́ sọ̀rọ̀ ó sọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ tó sunwọ̀n tí ìgbábẹ́ agbádá ojú láì nírú ẹnu láì níyọ̀ kí wá làwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa rẹ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn lẹ́gbẹ́ ọ̀dọ́ ni wọ́n sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bákan náà lẹ́ni tó jẹ́ agbẹjọ́rò ọ̀kan náà àwọn agbẹjọ́rò rẹ̀ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì Esquire òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bó tiẹ̀ jẹ́ pé tí barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló kọ́kọ́ tẹ̀ mí lọ́wọ́ kí àwọn ọ̀dọ́ tó fìròyìn síta káwọn náà tó fi sọwọ́ sí mi ń pé oníkangun lónìkangun àkwarapá lọ́kàngun sọ̀rùn asọ́tọ́sì kan gun ségun wọn ń pè ń jẹ̀pẹ́ wọ́n ti mọ̀ wípé bó bá ti dé ọ̀dọ̀ mi kárí ayé ni yọ̀dà aṣọ oníṣúgà yìí ṣe tá ẹ̀sẹ̀ mọ́ tọ́jú pamọ́ sábẹ́ bòójì kan tàbí abẹ́ òkùnkùn kan kérédéré ni yóò hàn síta èwo ni àkọ́kọ́ mú bẹ́ẹ̀ ọ̀rọ̀ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ní ká kọ́kọ́ sọ ni àbí ọ̀rọ̀ ti àwọn ẹgbẹ́ ọ̀dọ́ yìí ẹ já bẹ̀rẹ̀ lórí barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì barrister yìí jẹ́ kan náà àwọn barrister tí mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún púpọ̀ because ó dúró tì wá gbọ̀ngbọ̀n lásìkò tí àwọn kan lọ́rọ̀ sí tí wọ́n yabo lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n gbọ́n lé olóyè Sunday yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n sì kó àwọn èèyàn wa bíi 12 lọ ìlú Àbújá Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló dúró láti gbẹnusọ fáwọn 12 títí tí tá a fi rí wọn gbà padà wálé Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ó dúró tì wá gbẹ̀ngbẹ̀n lóòótọ́ ìdíṣẹ́ ni la mọ́ni lọ́lẹ̀ ilẹ̀ sọmọdé oko ló ń láyà bí ọba láyà sí yọ̀ wọlé ni nbí sí agbẹjọ́rò ni bí ọba tó dúró tì wá kí ni yóò ṣe sí báwa ni client ẹ̀ ṣùgbọ́n ohun tí mo rí lọ́rọ̀ Ọlájẹ́ngbèsì ni pé ó wà very very approachable lóòrèkóòrè ní ṣèpàdé pọ̀ pẹ̀lú wa kò sígbà tá a pé tí ò ní pè kọ́ wa kò sórí ètò tá a ti ní kọ́ wá sọ̀rọ̀ tí ò ti ní sọ̀rọ̀ nígbà yẹn
so mo kí Pẹ̀lúmi barrister Pẹ̀lúmi Ọlájẹngbèsì dáadáa. Ìjẹ̀ṣà òṣèré ni onílẹ̀ Òbí ṣùgbọ́n ló Àbújá ló fi ṣe bùjókòó. Pápápá ẹ jẹ́ kí n ka nǹkan tí ó fi sọwọ́ sí wa. Sunday Igboho fate in Nigeria and the triumph of law order over lawlessness by Pẹ̀lúmi Ọlájẹngbèsì Esquire. I've had the privilege of representing Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, as one of his legal counsel, as well as providing legal support to some of his associates during one of the most difficult periods in Nigeria recent history. His advocacy across the Southwest did not emerge in isolation, nor was it driven by personal ambition. It arose during the later years of the Buhari administration, at a time when insecurity and lawlessness has taken firm hold of the Southwest and fear had become a daily reality for ordinary citizens. During that period, criminal bandits operated with alarming boldness across rural and agrarian communities. Farmers were attacked on their farmlands, abducted for ransom, and in many cases brutally buying. Entire communities live under siege. The situation deteriorated to the point where several analysts and commentators began to describe the violence as a gradual territorial conquest by armed Fulani herders and criminal elements who appeared unchecked and unrestrained. The incidents that define that dark chapter are well documented. In Ondo State, the daughter of a respected Yoruba leader and elder statesman Pa Reuben Fashoranti was abducted and murdered, a development that sent shockwaves across the region and underscored the reach of criminality. In June 2022, worshippers were brutally attacked at St. Francis Catholic Church in Owo, Ondo State, leading to the tragic loss of many innocent lives. In a place of worship, that single incident captured the depths of Nigeria's security crisis at the time. In Igangan, in Igboho land, in Oyo State, farmers were killed in cold Eje on their farms, and entire communities were forced to flee their homes. Similar attacks occurred across Ibarapa, Oke-Ogun, parts of Ekiti, Ogun, and Osun states. These were not isolated incidents, but part of a wider pattern of lawlessness that overwhelmed local communities and exposed the failure of security architecture during that era. Importantly, the insecurity of that period was not limited to the Southwest. Across the country, Nigerians witnessed mass kidnapping along highways, the abduction of school children in the Northwest, persistent insurgency in the Northeast, and violent banditry across several states. Lives were lost daily, and confidence in the ability of the state to protect its citizens was badly shaken. It was against these backdrops that Sunday Igboho advocacy must be understood. His actions were driven by frustration, fear, and the urgent need to protect lives and property, where state protection appeared absent. Yet, throughout this period, I consistently maintained and still maintain that he never lost faith in Nigeria. He believed in a fair Nigeria governed by law and justice. He did not take up arms against the Nigerian state, nor did he pursue violence as an objective. His agitation in defense of Nigerian people was fundamentally about guaranteeing security and restoring order, not about breaking the country apart. The recent reported decision of the federal government of Nigeria to clear him of allegations affirms that some of us have long known that patience, adherence to lawful processes, and belief in the Nigerian justice system ultimately prevail. It is a reminder that agitation rooted in genuine grievances can still find resolution within the framework of law. Today,
Nigeria is witnessing a gradual shift under the administration of President Bola Ahmed Tinubu. This is not to suggest that insecurity has been completely eradicated. It has not. However, there is a noticeable reduction in chaos, improved coordination among security agencies, and a renewed emphasis on restoring law, order, and state authority across troubled regions. Communities that once lived in constant fear are beginning to breathe again. This new order reinforces the central lesson of the Sunday Igboho episode, that Nigeria unity is best preserved not through denial of justice but through justice itself. When citizens feel protected, heard and treated fairly, the temptation toward self-help diminishes and faith in the nation grows stronger. Sunday Igboho continued faith in Nigeria even after prosecution, exile, and sustained public vilification stands as proof that belief in the Nigerian project is still possible. His story is not one of rebellion but of restraint, not of lawlessness but of a demand for order. In that sense, his vindication represents more than personal relief. It represents the triumph of law, order, and dialogue over fear, violence, and chaos. Nigeria will only endure when justice is not selective and security is not negotiable. That is the Nigeria we must continue to build together. Pelumi Olajengbesi, Esquire, is legal practitioner and senior partner at Law Corridor. Nti Barrister Pelumi Olajengbesi tí wọ́n fi tànù tẹ́ bá wò dáadáa ó kún fún ọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, irú èèyàn tí Ìgbòho jẹ́, ntó ta nídìí tó fi di ajìjàngbara láti pèlè ayé ẹ̀, ìjìjàngbara náà ló yàn láàyò. Sunday Igboho was a born activist. Ẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń ká lára bíi tàkàndá ọ̀rọ̀ Awíkóńkó ni. Bóyá òun náà ló jẹ́ kí ẹ̀jẹ̀ wọ́ papọ̀. Now, Pelumi Olajengbesi ó jẹ́ kó yé wa wípé lóòótọ́ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí nílé fọ́pọ̀lọpọ̀ ọjọ́, fọ́pọ̀lọpọ̀ oṣù, fọ́pọ̀lọpọ̀ ọdún. Kì í wá ṣe ìfẹ́ inú ẹ̀ nìkan tàbí ìmọ̀tara ẹni nìkan ló sọ dèrò ẹ̀yìn odi, bí kì í ṣe ìfẹ́ aráàlú ẹ̀, àti pàápàá pé wọ́n ń búyẹ̀ wọ́n ń bú babẹ́ ọ̀ lọ́jọ́ kúrò tí pé, àti pàápàá ó tù tí ń pò kan ọ̀rẹ́ gbogbo àníjọ ń pa. Tàbá ni a máa sá tí wọ́n sì ń pa wá lápàrìn, wọ́n pa wá tán. Ìdí tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho fi dìde nu. Ńgbà táwọn kọlọ́rọ̀sí tí wọ́n ń pera wọn ní agbébọn rìn, ẹran wọn làwọn ń dà, ṣùgbọ́n ìbọn ni wọ́n ń gbé kọ́pákọ́rùn láti dẹran. Àwọn wọ̀nyí òun náà ni wọ́n ń pàgbẹ̀ sáàlà. Bí wọ́n ṣe ń pàgbẹ̀ sáàlà wọ́n ń fẹ́ràn jẹko. Bí wọ́n ṣe ń fẹ́ràn jẹko wọ́n ń fipá bá àwọn obìnrin wa lò pọ̀. Bí wọ́n ti ń ṣe léyìn náà ni wọ́n ń jí wa gbé tí wọ́n ń béèrè owó ìtanràn, owó rọ̀gùnrọ̀gùn, a máa sá káàkiri, a máa bẹ̀bẹ̀ káàkiri, a di atọrọ jẹ lórí ilẹ̀ wa. Bó o bá sì wá kọ̀ tẹ́ tètè wówó, ẹni tí wọ́n jí gbé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni ó sòdì wọn ìgbésẹ̀ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho gbé kó tó di pé ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba olóògbé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wọ́n yabolé ẹ̀ lọ́jọ́ kìíní oṣù keje ọdún 2021 àbí ọdún 2022 ẹnu mi àgò. Rabọ́rabọ́ rẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dé Kútọ́nù, wọ́n mú Kútọ́nù, ó ṣẹ̀wọ̀n ní Kútọ́nù, ó jáde wọ́n fún láyé òmìnira ní Kútọ́nù. Ṣùgbọ́n òmìnira ti Nàìjíríà tí í ṣe ìlú bàbá rẹ̀, ìlú àbínibí rẹ̀, ó dẹ̀tì. Orí eléyìí láti wà lọ́jọ́ tọ́pẹ́ kí wọ́n bá wa fún lómìnira, ṣùgbọ́n ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní òmìnira. Òun náà ni Pelumi Olajengbesi ń ṣàlàyé ń bí pé òmìnira tí wọ́n fún kì í ṣe òmìnira tí ẹnìkan o. Òmìnira wípé a sì nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú òfin orílẹ̀-èdè yìí, nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí, pé nígbà tọ́kàn mẹ̀kúnnù ló balẹ̀, nígbà tá a bá fẹjọ́ ṣègbè tí mẹ̀kúnnù náà lè gbọ́kàn lé ilé ẹjọ́ wípé bí yàbá ń jẹun ilé ẹjọ́ ni yóò ṣe
ọ̀nà àbáyọ tàbí yóò ṣe òdiwọ̀n tàbí ilé ẹjọ́ ni yóò jẹ́ kí aláre ọmọ rẹ kẹlẹ́bí ọmọ ẹ̀bí ẹ̀ lérí gbogbo ìwọ̀nyí òun náà ni atótónu barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì Esquire kí n tó mú ti àwọn ẹgbẹ́ ọ̀dọ́ wa ẹ jẹ́ n tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run á tẹ̀síwájú ẹ kú kalẹ̀ ẹ ṣé púpọ̀ mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ̀mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà àti àwọn laptop oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo náà ló wà. Níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn oríṣiríṣi àwọn èèyàn àti ọmọ kékeré àti àgbàlagbà torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà níbí báyìí ojúlówó ni ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò any car tẹ́ bá fẹ́ rà tẹ́ bá fẹ́ tà bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap anything that has to do with swapping easy buy also bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sí ká san owó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà a ní branches ní Ìbàdàn a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn kò kí ń ṣe bóyá guessing kíní kan ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá Emeritus Global very fast very efficient very affordable àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ ni pé wá at any point in time 08101795519 lẹ́ẹ̀kan sí 08101795519 òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ṣe jọ́ sọ̀rọ̀ ẹ ṣeun gan a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀ ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easy buy kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkùsí tuntun bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín ìrọ̀rùn ló bá dé nínú iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mẹ́yìn tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀ Emeritus Global Resources and ICT Limited ní ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé campus gate OAU ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market ẹ bèrè Emeritus Global adjacent MTN office ni wọ́n wà OAU campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí olókun roundabout níbi tí foreign links house wà tẹ́lẹ̀ Mayfair Ilé-Ifẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun telephone 08101795519 Emeritus Global Resources and ICT Limited òkèlèwà ẹ ò ní jábọ́ o. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lè má kà lálẹ́ ẹ má kà pépà bò ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lórí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìjẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́
sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì dẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́tí lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá lọ sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògbó Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kí ẹ wà ní Spain kí ẹ wà ní UK ibikíbi tí ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tí ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú ẹlòmíì àpapọ̀ ara ẹ̀ á máa kú kí ló fà tápapọ̀ ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọmọ àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwọn á máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà ó ṣeé ṣe kó jẹ́ asthma ni ó ṣeé ṣe kó jẹ́ bronchitis ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ gbódúọ̀mù last bus stop ní pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwell it can never be like Godwell I used to tell you health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Mo sọ mo ní àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan náà kọ àpilẹ̀kọ kan láti dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aládé wa nílẹ̀ káàárọ̀ òjíire bí fún ipa ribiribi tí wọ́n kó nínú òmìnira olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àdìsá ọmọ Aládìkún. Pápápá ẹ̀já gbọ́ nǹkan táwọn náà sọ. February 17, Igboho Yoruba Nation youth loud traditional rulers roll over his return, urge sustained leadership. The Yoruba Nation youths have lauded Yoruba traditional rulers across Yoruba land for their principled intervention in the events that culminated the return and exoneration of Chief Sunday Adeyemo Igboho. In a statement addressed to all Yoruba Obas and traditional rulers, the youth group expressed profound appreciation
for the monarch's moral authority and cultural leadership during what it termed a defining moment in the history of the Yoruba people. The statement, which was jointly signed by Prophet Ayodele Ologunloluwa, Yoruba Nation youth leader in diaspora, and Oluwamayowa Omotoyole Oyegunle, Homeland youth leader, noted that the involvement of the traditional institutions sent a powerful message about the enduring relevance of Yoruba kingship. Chief Sunday Adeyemo Igboho, a prominent figure in the Yoruba self-determination movement, had faced legal and political challenges abroad before his eventual return, a development that sparked reactions across the Southwest and among diaspora communities. According to the youth, the intervention of the Obas underscored the centrality of traditional institutions in defending Yoruba dignity, justice, and collective identity. They said that at the crucial juncture, the monarchs reaffirmed that Yoruba kingship remains a living institution rooted in courage, truth, and responsibility to the people. The group stressed that the actions of the royal fathers demonstrated that ancestral leadership structures still serve as a protective shield for the Yoruba nation in times of uncertainty and struggle. Describing the moment as historic, they said the episode reinforced confidence in moral weight and cultural legitimacy of the traditional institution in contemporary governance discourse. They reminded the monarchs of the sacred mandate entrusted to them by forebears to safeguard the Yoruba homeland and ensure the security and prosperity of their people. The statement emphasized that cultural integrity, social stability, and communal protection must remain paramount in the priorities of traditional leadership. It added that the Yoruba people look beyond ceremonial functions and expect decisive moral guidance from their rulers in matters affecting the future of the land. As self-described energy and conscience of the nation, the youth reaffirmed that commitment to peaceful, lawful, and determined pursuit of Yoruba self-determination. They called for strengthened collaboration between the younger generation and the custodians of tradition, noting that intergenerational cooperative will be crucial in shaping the future of Oodua land. The group maintained that the wisdom, influence, and institutional authority of the Obas are indispensable in mobilizing collective aspirations. It further urged sustained engagement and dialogue among stakeholders to address concerns relating to security and socio-economic development in the region. The youths called for unity of purpose among all Yoruba people, irrespective of political or ideological leanings, in the pursuit of shared objectives, highlighting what it termed a historic crossroads. The youth said the present moment demands fearless guardianship and heritage and strategic planning for the future. They expressed confidence that with traditional rulers as custodians of culture and youths and drivers of tomorrow, the Yoruba nation could chart a secure and prosperous path. The youth reiterated their resolve to work within lawful frameworks while advocating for what they described as the collective aspirations of their people. They affirmed that the Yoruba nation will move forward united, resolute, and committed to the protection and advancement of its homeland. Ntí wọ́n sọ ní ìkékúrú òun náà ni pé àwọn dúpẹ́ olórí àdá tán ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ń bẹ lórí àpèrè ọba, àwọn orí adé gbogbo ọrùn èjìgbà lẹ̀kẹ̀ fún ipa kò ṣeé gbàgbé tí wọ́n kó lórí òmìnira olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n láwọn mọ rírì wọn, àwọn sì kí wọn kú iṣẹ́ takuntakun. Pàápàá wọ́n fira wọn hàn
gẹ́gẹ́ bí olùdáàbòbò àṣà ẹni tó ń gbé gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá baba wa lárugẹ àwọn tó ṣe tán láti dáàbòbò ilẹ̀ wọn àpèrè tó ṣe tán láti jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ìlú wọn lílé tó túmọ̀ sí wípé àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kò gbégbá dórí àwọn ẹgbẹ́ yìí ní tá bá fi ìfẹ́ àtìrẹ́pọ̀ ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè wa nílẹ̀ káàárọ̀ òjíire wọ́n ní ó dájú sáká á tètè lè gbẹ́rù dókè àti pàápàá ilé olómìnira tiwa kì í ṣe nǹkan tí ó ju agbára lọ bàbá fi gbogbo nǹkan sórí ètò wọ́n wá ní ká fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò ilẹ̀ yìí lórí ètò ààbò ilẹ̀ káàárọ̀ òjíire tọ́mẹ́hẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ìjínigbé ìsìnkú orúpa ni wọ́n ní ipa kékeré kọ́ làwọn ọba ń kó nírú àwọn àkókò báyìí wọ́n wá gbàdúrà fún àwọn orí adé wa kọ́lọ́n jẹ́ kí wọ́n gùn lẹ́mìí kí wọ́n sì kó wa jẹ̀pẹ́ kọ́lọ́n má jẹ́ ká jábọ́ lẹ́yìn wọn wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú ìfẹ́ àtìrẹ́pọ̀ ìran Yorùbá yóò tètè gbẹ́rù dókè àwọn sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìlànà tó bófin mu ìlànà tí ó tako òfin pẹ̀lú gbogbo nǹkan tó bá wà ní kápá wọn láti kún àwọn ọba aládé lọ́wọ́ kílẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire kó lè bá gòkè àgbà kó wà lálàáfíà kó wà nínú òmìnira kó má sí ìkáyàsókè mọ́ kó má sí ìsìnkú orúpa ni mọ́ kí ìjínigbé kó dohun àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ eléyìí jẹ́ ohun tí àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n wà lókè òkun àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọ̀dọ́ àwọn tó ń béèrè fún ilẹ̀ olómìnira ti Yorùbá nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ so mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣé ẹ kú àtàárọ̀ àrínimọ́ni làkínimọ́ni àrínimọ́ni náà làbúnimọ́ni Ọlọ́run ní jẹ́ kí wọ́n fi wá búra wa ẹ láìkẹ́ follow page mi lórí Facebook Awikonko television mo ti ń sọ láti ẹjọ́ ẹ̀ bákan náà ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ má gbàgbé ìrànlọ́wọ́ tẹ́ tún lè ṣe fún mi náà ní kẹ́ ẹ bá mi pín program yìí ẹjọ́ délé alára kó délé ajérò kó kan wá ràngún àga àwọn tá èdè lára bákan náà ẹ̀bẹ̀ tí mo tún fi síwájú yín ni pé ìgbàkígbà tẹ́ bá polówó ọjà pàdé lórí èyíkéyìí àwọn ètò mi bó bá jẹ́ pé lóòótọ́ ńlẹ̀ fẹ́ sórí àṣeparí fún mi ẹ má fò kúrò lórí ẹ má skip kúrò lórí ẹ ni mò ń sọ bẹ́ẹ̀ bá ti fò kúrò lórí ẹ kò jàǹfààní fún mi bóyá lónìí àbí lọ́la ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti wò ó bóyá ìṣẹ́jú kan àbọ̀ ìṣẹ́jú méjì ìṣẹ́jú mẹ́ta eléyìí ọ̀pọ̀ jù láti fún àbúrò yín láti fún ọmọ yín pé ó dá ẹ jẹ́ kó náà jẹ́ sí ọwọ́ ẹ̀ eléyìí ò tí ì pọ̀ jù bẹ́ẹ̀ bá ti ṣe léyìí fún mi ọ̀pọ̀ olórí àdá tán yọ ọmọ wá látọ̀dọ̀ ìṣẹ̀dá mi mo lè má fẹnu sọ ṣùgbọ́n ẹlẹ́dàá mi ò mọ̀ súre fún yín gbogbo àwọn ọmọ yín náà wọ́n yanjú ìbànújẹ́ òní kàn yín kò ní kàn wá gbogbo àdáwọ́lé yín ni yọ yọrí sí èrè àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ orí WhatsApp ní ẹ ti jẹ́ ká sọ +234 904 851 9362 +234 904 851 9362 èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọ̀ mi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n ajú àṣẹ o. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729 Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa.